ọ̀yá o bàbá wa Babátúndé. Mo wà pẹ̀lú yín o. Ẹ bá ń dáhùn, mo ti fún yín lówe. Ebe lówe lẹ fẹ́, mo ti fún yín. Ẹ bá wa parí ẹ. Mi ì mọ̀. Ọ̀dà ta ni ọba wa sọ dáhùn rẹ̀ nínú ilé? Ta ni ọba wa ràn wọ́n lọ́wọ́? Wọ́n láwọn ọ̀mọ́. Ẹ tún sọ. Kí n tó tún sọ ni. Bẹ́ẹ̀ ni. Mo ṣe bọ́ mọ̀ kiri fẹ́ dáhùn rẹ̀ lẹ́ẹ̀kan ni. Mo fẹ́ kẹ́ni tó fún mi ní òdòdó ẹ̀yẹ ni. Tọ́ ọ̀dà. Àwọn Yorùbá bọ̀ wọ́n pé ìkun òdì kan lọ́wọ́. Mo sì mọ̀ owó yìí o. Ṣé kí n sọ? Ọyẹ ẹ sọ. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi ni? A jẹ́ pé ẹ kì í fẹ́ràn àwọn fọ́nrán tí n bá ti fi léde. Mo ti ṣe fọ́nrán rẹ̀ jáde lónìí. Mo sì ti fi sórí ìkànnì. Ó ti wà lórí ìkànnì fọ́nrán mi lónìí. Àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀ láti ibi iṣẹ́ àti lè gbàtúpalẹ̀ rẹ̀. Olóòtú ẹ jẹ́ kí n gbìyànjú òwe òun wò náà. Ọyẹ gbìyànjú ẹ ẹ má bàbá bínú mi. bóhùn mi. Kí ló so ẹ má bínú ohùn? bóhùn mi ṣe rí Kí ló ṣe ohùn? Kò yé mi náà o. Ẹ lọ bí ìsọjí ni àbí sòru? Kò sí èyí tí mo lọ́nu méjèèjì o. Ọyá ẹ bá wa gbìyànjú ẹ. Àwọn àgbàbọ̀ wọn ní nǹkan òdì kan lọ́wọ́. Bá a bá ń ṣe nǹkan oṣù kò ní á mọ́ tọ́. Mo kàn fún yín ni o. Torí ẹ gbé jókòó dáadáa mẹ́gbà ẹ kàn gbé jókòó dáadáa ni. Ẹ máa pán kẹ́ni ìlà lọ ná. Ẹ máa pààyàn ńlá. Ẹ̀hún bàbá mi. Àwọn Yorùbá bọ̀ wọ́n pé ìkun òdì kan lọ́wọ́. Bóbìnrin bá ń ṣe nǹkan oṣù kò ní ọmọ tọ̀. Àbí só dira wọn lọ́wọ́ ni. Ìkun òdì kan lọ àwọn ìyá wa wà nù ilé. Àbí ẹ̀yin ìyá wa tẹ́ wà nù ilé ṣé ẹ máa ń dira wọn lọ́wọ́? Rárá. Golden Sun ẹ máa wọlé. Ọ̀gá mi ọmọ wúrà ẹ kálẹ̀ ẹ kú ètò ẹ káàbọ̀. Ẹ wá sókè kẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ dákun ẹja máa fẹ́ràn ètò yìí. Ẹja máa fẹ́ràn ètò yìí. Ẹ máa wọlé o. Ẹ máa wọlé o. Ọlọ́run ọba mi ní bá wa tó. Ọlọ́run ọba mi ní bá wa tó. Ọjọ́ tó wù yín tó dì í lára. Kí lẹ pé? Ọpẹ́ mi mo bá wí. Tọ́ ẹja rí dájú pà ń ṣe ìforúkọ sílẹ̀ wa bá ti ń wọlé. Ẹ sì já máa fẹ́ràn ètò yìí. Mo níbò tí wàá lóhun yín. Ọ̀yá o. Bàbá wa Túndé ọ̀dọ̀ wọn láti kú o. Ọ̀dọ̀ ta tún lọ́kàn tí wọn ò tí ì dọ́dọ̀ wọn báyìí. Ọ̀yá ẹ jẹ́ mú báyìí. Ọpẹ́ Tọ́pẹ́ Yẹmí wà ń bẹ̀ òun. Mo wà pẹ̀lú yín bàbá mi. Ọ̀yá abala wo lẹ fẹ́ kán lù mí? Ẹ yẹ kí n bọ́ sí abala akọ̀lùèdè. Akọ̀lùèdè. Ọkọ̀ bọ̀gìnì ó ti bọ́lẹ̀ nígbà tí ìyàwó olóòtú bọ́lẹ̀ òun náà lọ rí tẹ̀lé ìyàwó olóòtú tẹ́ lọ ṣe ìdákọ́ńkọ́ kí wọ́n máa ń pè ìpàdé ìdákọ́ńkọ́ ni yóò ti fẹ́ rẹ́rìn yóò bá rìn bí abẹ́ àríwísí tó wà.
àkànlò èdè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkànlò èdè tó wà ń bí láti ọ̀dà. Bàbá wa ọ̀bẹ́ bá sọ pé alákọ̀rí kí ni Yorùbá ń gbìyànjú àti mẹ́nubà ń bẹ̀rùn. alákọ̀rí oníranú ni. Oníranú kí ni kí lọ́rà tó nù. tí wọ́n bá lọ alákọ̀rí èèyàn oníranú èèyàn ni. ẹ jẹ́ ká sọ báyìí wípé wọ́n ní kí ihun tó yẹ kókó bọ́ kọ̀ bọ́ ó lóun lè bọ igba abẹ́rẹ́ nínú òkun ṣé ohun tó kàn lọ́rọ̀ rẹ̀ nu irú ẹni bẹ́ẹ̀ là á pè lálákọ̀rí ẹni tó fi ohun tó yẹ kó ṣe sílẹ̀ tó kọ̀ tí ò sí ó fẹ̀tẹ̀ sílẹ̀ ni wọ́n á palàpalàpá irú wọn lálákọ̀rí. Ìyá wa ọmọ Ìkirè mo ṣe bí wọ́n fẹ́ sọ ẹ fẹ́ sọ mo rí i pé ẹ̀gbọ́n rí báyìí pé àbẹ́ ẹ̀kọ́. Ṣé wọn gbá ni? Ǹgbà mo rí i pé ẹ̀gbọ́n rí gbà wọn kọ́ mẹ́nu lé ní. Ọ̀tọ̀ọ̀tọ̀ mà ní nǹkan tí mi máa ń rò gègé mi tí mo mú dání ni mò ń gbọ́n rí sí o. Ẹ ṣeun bàbá wa gbà wọ́n gbà ẹ dákun ẹja máa fìfẹ́ hàn sí ètò yìí ẹja fẹ́ràn ètò ẹja fẹ́ràn rẹ̀ ẹ sì já máa fi ránṣẹ́ sáwọn ọ̀rẹ́ wa tó wà ní inú ilé tí wọ́n tẹ̀lé wa tọ̀. Mo ti wà lọ́dọ̀ bàbá wa ọmọ wúrà tí wọ́n wà ń tòsí torí mo rí tí wọ́n yọjú wẹ̀kú léwu wọn ò sí ń tòsí. Bàbá wa Sodiq Wahab ẹ bá ń tan gbòǹgbò yín. Mo wà pẹ̀lú yín. Ọ̀yá o apá abo lẹ fẹ́ lọ lálẹ́ yìí tẹ́ ti fẹ́ mú béèrè yín. Ẹ jẹ́ ń lọ sí apá àlọ́. Àlọ́. Bẹ́ẹ̀ni. Tó jẹ́ mi mo lọ. Ẹ ti bẹ̀rẹ̀ o. Wọ́n fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n ní káwọn wà lẹ́gbẹ̀ẹ́ yín náà ni. Gbogbo bí mo dẹ̀ ṣe pátó mi ò sí lẹ́gbẹ̀ẹ́ wọn. Ààrẹ rí ẹ tún ti tẹ̀lé wọn níbi ìbéèrè báyìí ẹ ti jọ lọ bí àlọ́. Àlọ́ ni irọ́ ni ṣáà lọ́ làwọn náà mú ni. Bẹ́ẹ̀ ni. Àjọ níbo lẹ rí lé sí. Ṣé mò ń wálé ni? Kí n wálé. Àjọlọ o. Àjọbọ̀. Yóò dáa fún yín. Tọ́ àlọ́ o. Àlọ́. Wọ́n ní abímọ lóòjọ́ ó ń sunkún ọmú kí ni o. Ìyún ò wá pakaṣọ díẹ̀ rẹ̀. Ẹ má jẹ́ ọ pakaṣọ o. Abímọ lóòjọ́ ó ń sunkún ọmú. Abímọ lóòjọ́ ó ń sunkún ọmú. Ṣé èèyàn kíkẹ́ nìkan kan fìfẹ́ hàn sétò yìí o ẹ bá ń fìfẹ́ hàn sétò yìí o ẹjá fẹ́ràn ètò yìí ẹjá fẹ́ràn rẹ̀ dákun tí gbogbo wa bá dọwọ́ bò ó ètò yìí ò yọ òǹkà rẹ̀ ó gòkè àwọn èèyàn wọlé wá ẹ sì ẹjá fọn. Ẹ mọ o. Tàwa ni ọ ràn yín lọ́wọ́ báyìí. Ṣé mo lè gbà yàn kó ràn mí lọ́wọ́? Ọ̀yá ẹ pè yàn kó ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ mú ẹni bí ọkàn mi Ìyá Ìkirè. Ọ̀dà kò burú èmi náà ti mọ̀ pé mi tẹ́ẹ̀mù náà nù. Ọlọ́run ṣe. Ọ̀dà ọ̀yá o. Ẹ wá gbà mí irú ọ̀rọ̀ mo tún rè. Kí ló dé? Àwọn àgbà Yorùbá ń bẹ́ ń bí mú wọn èmi tèmi náà ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ lẹ lọ mú. Ẹni tọ́kàn mi. Bí ẹni pé afọ́jú mọ́rọ̀ dání leléyìí o. Ẹni tọ́kàn àti làwọn bọ́dún gbó ni o. Ẹni tọ́kàn wọn mú ni á mú. Ó ti dáa. Adéyínká Gold ẹ máa wọlé gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa ẹ máa wọlé ẹ dákun ẹ máa ṣèforúkọsílẹ̀ yín bẹ́ẹ̀ tí ń wọlé Olùkùnmi Ọpẹ́ ẹ dákun ẹ máa bá ń ṣàlàyé fún wọn bí wọ́n bá ṣe ń wọlé àwọn tí wọ́n bá dẹ̀ wà lẹ́nu ọ̀nà níbi ẹ máa bá ń sí àgánràndì fún wọn ẹ̀ẹ̀kan máa wọlé
abímọ lóòjọ́ ń sunkún ọmọ. ọ̀yá o ta ni ó bá wa ràn wọ́n lọ́wọ́ ọmọ kiri. abímọ lóòjọ́ ń sunkún ọmú. mo fẹ́ lè ní gbọ́ nínú àlọ́. ẹ ti gbọ́ lálẹ́ náà. èmi kò ní tán yín o. èmi kò ní tán yín o mo wá lọ́pọlọ mi ń wò rí o. ta ni ó bá wa ràn wọ́n lọ́wọ́ nulẹ̀. pápápá a lera lọ́wọ́ abẹ́ àríwísí àwa náà kí yín o ojú òpó yín ni ọ̀dà ẹ̀tún lẹ́kùn kan ó ṣeéṣe kó sí ẹ̀tún kan lẹ́ẹ̀kan sí ẹ fi pé yín sọwọ́ ọ̀yá tí kò sẹ́ni mọ̀ nínú ilé ni. ìrò bẹ́ẹ̀. tọ́ ẹ jẹ́ ń wò bọ́yá ẹni tí ń wọlé bọ̀ yìí mọ̀ ná. òwe yẹn ó lágbára púpọ̀. òwe kọ́ wà lọ́ní o. àlọ́ yẹn ó létí tèmi náà. ó lọ púpọ̀. àlọ́ ni o òwe kọ́ o ọ̀yá o ta ni ń bá mi sọ̀rọ̀. ẹ ṣeun ọ̀yá o. ẹ ṣé o. àlọ́ ọ̀hún lọ báyìí pé ẹ máa gbọ́ wọ́n ní abímọ lóòjọ́ ń sunkún ọmú ọmọ ẹran ni. wo ìsìtẹ́lẹ̀ mi ni òṣùwọ̀n mo wò pé kó mọ̀ di pé bóyá ṣé ẹran ni ọlọ́run o èyí ò ti lọ náà. abímọ lóòjọ́ ń sunkún ọmú ẹran. ń sunkún ọmú bẹ́ẹ̀ ni ọmọ ẹran ni ọmọ ẹran ni ìyá rẹ̀ ó bí ilẹ̀ báyìí bí wọ́n bá ti bí ilẹ̀ lóòjọ́ tí wọ́n bí náà ni ó ti mọ̀ sunkún ọmú tí ó ti mọ̀ sáré sí kóun fẹ́ mọ mú. lágbára o. bó ti jẹ́nu bó ti jẹ́nu. bẹ́ẹ̀ni. ìmọ̀ pé lẹ́nu ti wà náà lọ. àwọn ti wà ń bẹ̀ látayédáyé. ọ̀yá o Ọlámilékan ẹ máa wọlé. ẹ ra sà ẹ kú ètò sà. ìgbà àkọ́kọ́ ti yín rèé àbí. sáyẹn. ìgbà àkọ́kọ́ ni o. ọ̀yá ẹ kọ́kọ́ ṣe ìforúkọsílẹ̀ yín náà bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ wọlé òun. orúkọ mi náà lẹ́ ń wò òun Ọlámilékan Akíntọ́lá náà ni. ọ̀dà láti ìlú wo. Ẹ̀gbá ni o. sọmọ ọmọ Ẹ̀gbá ni yín. bẹ́ẹ̀ ni. ọ̀yá mo fẹ́ mọ̀ bọ́yá ẹ lájì ara ẹ bá ń dẹ́gbà lẹ́sẹ̀ kan. èmi rọ ọmọ gbẹ̀yìn orò èmi rọ ọmọ ṣìkìtì ọmọ orò gbà ọmọ máa mú ọmọ máa pàjáyàn sójú de èmi rẹ yẹn àwárí yẹn lóní ṣókí. tọ́ ọ̀dà ẹ já kí yín káàbọ̀ sáàrin wa àmọ́ ká tó kí yín káàbọ̀ ká tó kí yín káàbọ̀ àmọ́ bóyá ẹ wá ṣàbẹ̀wò sí wa ni àbẹ́ wa darapọ̀ mọ́nú yàrá akẹ́kọ̀ọ́. kò sí tó lè padà já sí bí yàrá ẹ bá ṣe dùn mọ́ mi tó ló máa jẹ́ kí mo ní òkùnkùn. ọ̀dà ìforúkọsílẹ̀ yín wá ni pé ẹ darapọ̀ mọ́nú kan nìyí àwọn kinní àmì bẹ́ẹ̀ bá ti wọnú àpò àsùnwọ̀n ìdè owó yín ẹ rí àmì ìfẹ́ kan tó wà lókè níbi àgbà wá búra wọn ẹ kàn fi àmì ìfẹ́ ọ̀hún ẹ fi sọwọ́ síbẹ̀ ọ̀dà kò burú àwọn ọpẹ́. ẹ jẹ́ ìyẹ̀wò bóyá mo ṣì ní. ọ̀yá bàbá wa lórí ètò yìí àwọn onírúurú àwọn èdè Yorùbá mọ̀mọ́ pẹ́yìn náà ti ẹ káre ẹ ti ṣèforúkọsílẹ̀ ẹ já kí yín káàbọ̀ sáàrin wa.
ẹ ṣeun níwọ̀n bá àgbà tẹ́ ti wá wà ní tẹ́yìn náà ti di ọmọ akẹ́kọ̀ọ́ yìí nínú ìkànnì àgbà wá búra ẹni pé ṣé ń gbọ́ mi bàbá mi má sọ Gẹ̀ẹ́sì. báyìí mo ń gbọ́ ọ. ẹ má fọ Gẹ̀ẹ́sì lètò ibẹ̀ bá ti fọ Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá ti fọ Gẹ̀ẹ́sì ẹ sanwó tanran yín kí sì lówó tanran yín ẹ mú kan nínú àwọn ìdẹ owó yín tó wà nínú àpò àsùnwọ̀n yín ilé ẹ̀sán fún olóòtú ṣùgbọ́n bọ́ bá jẹ́ pé olóòtú bá bá sọ Gẹ̀ẹ́sì ẹnikẹ́ni tó bá ti mú olóòtú nínú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ìlú olóòtú ọ̀sán owó ìtanràn ọ̀hún fún ó ti jẹ́ nù. àwa ní abala àròpò àkànlò èdè òǹkà àti òwe pẹ̀lú abala ńlá tó jẹ́ pé onírúurú ìbéèrè ló wà ńbẹ̀ ìlànà ibi tí ẹ bá fẹ́ yà sí ní gbogbo ẹ̀ ibẹ̀ ni ẹ tọ́ka apá abolẹ bẹ́ẹ̀ lọ́bẹ̀ ta ni ẹ bá wa pa gbogbo wọn.